الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين أقبل دولهم أركم من ألاجي أمبا أباس أباس so mujjé egba fun alajiwa abdul basit apole anabi aide e ba wa ninu mi se tusi ah inu mi dun pupo nitori pe alaji abdul basit apole anabi o je omalal baraka o si je eni to ma iwo fun eni ti iwo ye on fun onikaluku to ni iwo lorun e niwo re so bi nkan bayi ba wa kan to je nkan orire awa lokan ngba ba ti ti gba wa lokan yen dandan ni ka wa ni bi nkan to ba nse je dada bayi olorun si ni je ko pari sibe barakallahu la ilaha illallah e ba wo ni e fe ka isale yi fun ba wo ni ni ajo won pelu alaji fun idin be mi bo se je won ni allah muqaddar when nas musabbab seri ite bere yi long story ni long story o se fojo meta so alhamdulillah olohun kadara pe yo je ni ti o sunmo baba fadilat sheikh al fadil ala allama baba sheikh muhiddin ajami balu eni ti o suwa pelu won ti o sunmo won ni ipase pe olohun fi mi se sababi e nitori pe won jo bi wa ni adugo kan na mo de ri ebun olohun ni ara e so emi si ri pe baba ti won je baba won wa si agbaye irin ni won to ja si pe gbogbo nti nje iran eran ni ma pe sara irin gbogbo iran eran kokan lo wa lara irin so onkaluku o wa si odo baba yo sanfani ti tenekan ni di tenekan lowo so mo ri ebo to wa lara re so emi wa pelu baba mo de ri pe ah ko sin to buru ninu ki mu elomi na de be a jo sanfani so ninu ni gba fun pe ah iwo na ma gbo a jo ma sanfani na lo bi pe ah baba mi oga mi gba se gba o sa wo ti n kalu even to bi de baba ti won bi alaji ka ti bi akun ni gba ti won sa dua fun mi nibe baba se ti won bi se kun latara wi pe idonu ni je be so o tun mo wi pe seri aye yi aye ife gan ife gan ori ri eni ko si di tele kan lo eyi ti mi fe gba opolopo awa ololomo keu ati awon afa atonisowo atonisi owo niyanju niyan e je farawa mara e ri pe awon eya mi ti won je yoruba tenikan ba bere ise kan ni ayikan yo gbiyanju pe gbogbo eni ti o mo ta oja nibi to won ayikan je eya ti tohun yo wa so be loja yo so aye di oja debi pe ẹni wa fẹ ẹni bere nkan yẹn won ti mo pe ah te ba de odo awon lagbaja ibe le ti ri yo so be yen di oja e ti mo fẹ ki awa ti a je ya yoruba ka wa na ni niyan bo ba la nfani ati wa nbi kan melomi mara o ma iru anfani ti imumo imumo